kí lè dà sí mi lójú. yéé. mọ́sọ́mọ́ ìtàtàwé tó tàgbàjú mọ́sọ́mọ́ alábàáṣẹ́ ló kọjá àgbáyé. oró lónà òun pọ̀ lónà òun ò gbà ó. díẹ̀ ni ẹ tún ò ní sara kó mọ̀rún ẹ̀ mọ́lẹ̀ yọ̀ọ́ bá kù díẹ̀ ni. ẹ̀bọ̀n ló kàn tán. ṣe ra wọn ṣẹ̀yọ wọn àfòdì ẹgbẹ́ mi fún ọkàn ló fòdì. èmi. ẹ ti ṣẹ̀yọ ẹ̀fòdì àwọ̀ àsopọ̀ àṣẹwọ̀ àṣọ. ọ̀daràn ẹ má bínú kí ni ìwọ̀n ò tí ì lọ. mo ti ní ìní fọ́ tẹ́lẹ̀. igbó ni igbó gègé ṣe. lámúnú bíbí. ọ̀dàn lọ́dàn gbogbo. ó níbi ká tó gbé sí. ẹsẹ̀ mi ọ́ kábíyèsí. bàbá mi lè tó kọ́ra rẹ sọ. Fadosokuro èmi apanimayọ̀dà. bẹ́ẹ̀ lọ sọ lọ́jà kàbíyèsí. kò ní yí ọ fún tó wí kò ní dáa fún ọ. ọba tẹnu agbẹ́lẹ̀ fẹ́ gbọ́. mi gbalẹ̀. bí mo ṣe ń fi ká àbámọ̀ mi mo ṣe fi ń rò kan. mò ń gbákejì. ní kété lọ́pọ̀ ń tẹ̀ ilé kókó ń tágbé. màmí. ẹnu báyìí ẹnu báyìí ẹ mú. lẹ́bẹ̀lẹ́bẹ̀ ni náà fún abájọ́ ni ẹ̀dùn ọ̀sán. àpò mi ń bẹ nínú ẹrù mo ṣe tán tí wọn là ọ bíṣọ̀bù tí làrúkọ tó gbàbọdẹ. àwọn fẹ́nu lásán wọn kẹ́kọ̀ọ́ wọlé wọn ní sọ láyé mọ́. kí mi náà lẹ́yìn ojú wọn. ojú tó ń dùn mí ò ti ṣe nǹkan. a jẹ́ pé tí mò ń gbọ́kàn mi rò bẹ́ẹ̀ náà lórí. mo wíire àbí ń wíire. ọkùnrin ogun tó kúrò ọkùnrin ogun tó kúrò ọkùnrin ogun.